Oruko mi ni Tamplana Karunwi Oladapo, Commissioner fun Eto Ilu ati Idagbasoke awon ilu nlanla. Ise ile ise ato ilu ati dagbasoke ile ilu nlanla won jade leni lati lo gbe kokoro si awon dukia bi melo kan ti awon to ni won ti won tele ilana ofin to de je pe ti a ba sise wa ni ile ise wa o le fa wahala si orun ara ilu lola to de je pe ti ru eleyi ba sele uruko ijoba na ma da pe se ijoba lo fun won ni iwe pe kan da iru le se bayi sile se won mo nkan to fi so ni se won ki tele ilana ofin ni ijoba lo ma jebi a fe duro di igba ti ijoba ma jebi ki a to se ise wa awon ti a lo gbe kokoro se nona ile won leni ile ise yi o ti fun won ni iwe nkan to ye kan se ni pupo igba ti won ko ti ogbon yin sugbon ile to ba mi nu jeju ni pe awon to wa ni awon ibuduki ati a lo ti leni won se akolu si awon osise ile ise yi gbogbo awon to danru ewo ijoba Ekiti state na se akolu si didan ni ki ijoba Ekiti state ko gbe won lo ile ejo emi de fe fi asiko yi ba awon ara Ekiti soro pe leyin ile to sele leni konikaluku ko mo bi pe ti awon osise ijoba ba tin se ise won nkan ti o ye ke se ni pe ke gba ona ile ejo lo enikeni o ni eto lati di osise ijoba lati kan ma se ise owo won ana de verse of awon ara Ekiti pe enikeni ti o ba ko ile ti o ni ofi lo ko ile yan lati owo ijoba o ti se si ofin lai pe lai jina awon iko ile ise wa won ma kan si iru dukia be sugbon o se anfani pe ki awon ise ile ise wa kan to kan si iru dukia be ki awon to ba ni iru dukia be kan gbe iwe aworan tan ya lati fi da lati fi gbe ile ise won abi bi ton gbe yen kan gbe wa si ile ise wa ka yewo boya o ba ofin mu abi ko ba ofin mu ka gba won ni imoran ti o ye kowo ka gba won a ni duro ki ka so emi ati dukia nu ni Ekiti ki a to se opopolopo awon eyan lo npe wa nigba ti iji omi to tin so se yi papa ni ona afa o igba ti ade gbogbo awon ibi ti nkan ti sele nkan ta ri ni pe awon eyan lo ko ile di oju ona ibi ti awon omi yen gba lai bowo fun ofi ti won ba ko ile si oju ibi ti odo ngba koni si omi yale agbara ya sobu e wo ile gbangan igbalejo to dawo ni ijero adupe lo olohun pe emi pupo pe ko sele but awon eyan sese ka ni pe okuku nibe ori gomina ipinle Ekiti na ma dale gbogbo nkan daada ti governor ti se o le je pe yokan yan bayi ni ba tabuku ijoba Ekiti nitori na ijoba oni duro di batiru yen ba ma sele ka to se igbese to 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 ye labe ofi ni lana ofi